ذي الفضل والإحسان الذي هدانا للإيمان وفضل ديننا على سائر الأديان، ثم الصلاة والسلام الأتمان الأكملان على خير خلق الله نبينا وحبيبنا مولانا محمد بن عبد الله وعلى آله وأصحابه والتابعين له بإحسان إلى يوم الدين، أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. لا يتعدى قفا الله سبحانه وتعالى تعالى ترى إكاتي جفن أسواجد النبي صلى الله عليه وآله وسلم أنبي الله سبحانه وتعالى وبواكي النبي صلى الله عليه وسلم كوكي عوارا لياتي عوان صحابا كي الله سبحانه وتعالى فجيكي كنكي أسندري وبواتي عن جمالي النبي صلى الله عليه وسلم وبوالي أمة النبي صلى الله عليه وسلم تي أجي أمة الإجابة أو الأمة تي أجيكي النبي صلى الله عليه وسلم تدعو سيان ويكبكبتي النبي صلى الله عليه وسلم تكبواسي أنبي الله سبحانه وتعالى كجيكي يوانا وانينو أمة الإجابة كشي يوانا ني إقانينو أوان الأمة النبي صلى الله عليه وسلم توجهوا يا النبي صلى الله عليه وآله وسلم تودعوا يكبوا يا النبي صلى الله عليه وسلم كل جكي كنا كي أصدر توانا أتواتي ما ولين يوا تتيجك بيد القيامة ولا أن الله با ولا يكبي مجي الله با الله سبحانه وتعالى لا رأيك بلوغ الله با الله سبحانه وتعالى لا يتاوي تشي مساسي الخيري الليري موسك ني بالوغ فلاني لا يهيك بلوغ الله با الله سبحانه وتعالى لا رأيك بلوغ الله با الله سبحانه وتعالى إلي تاما كفوا هنو وان إداني لكو إلي تي أمسي حديث الصباح أولاني ترى كشف الشبهات كشف الشبهات ترى كشف الشبهات ترى تي أسنفاني كوكوني ترى تي أشيكباتاكي كوكوني ترى تي وولو تي ودشي كوكو تدشي كباتاكي كي أكا كي أدك بوي لاو جوا أتيني ببو أكباي إسلام باتا باتا وشي باتاكي جا نتيرا كشف الشبهات كشف الشبهات إكا ويرجو ikakuru ikaso lori awon iruju eleyi ti awon elebo ti won pe ra won ni muslimi min al mutasawwifa ninu awon ni sufi wal asha'ira ati awon asha'ira wa man hadha hadwahu ati awon ti won ba rin ilana awon awon iruju ti won mo ko wa lati fi baroro ebo ti won se lati fi fo ebo ti won se mo awon iruju yi oni baba yen ju ninu tira ta pe ni kashfu shubuhat kashfu ashubuhat sira yi se pataki gan in fact te yan ba n se mi ni wa wujo ta wa yi ti o ba ti o ba ka tira yi abi ko ko awon eyan ni tira yi iru eni be o se n padanu gidiga iru eni be o se n o n safeku awon nkan to po gidiga eleyi to ye ko ma eleyi to ye ko gbo yi tori tira yi o se pataki pupo gan
o se pataki o po gan ah loni pelu gbe olorun ba Allah subhanahu wa ta'ala ama tesiwaju nipa awon mulakhasu awon shubhat ele ti awon eyan to won ko wa lati fi baroro ebo ti won se lati fi safoma ebo ti won se lati fi seri lori awon ebo ti won se ti baba Muhammad bin Abdul Wahhab to won de fesi lori e ti won ka so kuro lori gbogbo awon iruju yi ti won bo awon iruju yi si oho won tuwa so lara awon iruju buruku yi akramakum Allah siwaju ka tete siwaju gbogbo eri ti awon ti an so yi ko wa won pe leri shubuhat ni won pe shubuhat ele ton je jamel fun shubha shubha ona ni ma yushbihu alhaqqa wa yukhalifuhu ndan pe ni shubha ni ma yushbihu alhaqqa wa yukhalifuhu nkan ti o ma jo ododo sugbon nkan yen o ya pa sododo ko nsododo sugbon yo ma jo ododo tan ba gbe kale fawo eyan kila le fi sapejiwe nkan kan to ye si pe o jo nkan sugbon ki so hun oni kini o awon nkan fake awon kan to ye si won pirate ni won pirate awon to se won wo into da yen into je original to je ojulowo ogidi onu won wo tan fi se fake re na wa se yo mo wa jo gidi yen yo ma jo ogidi yen yo ma jo ojulowo yen sugbon ke se rara ashubhat enka burukun washubhat khatafa iruju si ni onfani wal qulubu dha'ifa okan de ni adam okan ni pe okan le onfasi ni iruju so o rorun fun iruju lati fa okan lati fa okan mara ki okan si gba kokan si lo ba so nitori e a gboro sin lohun ba Allah subhanahu wa ta'ala pelu shubuhat abi pelu shubha pelu iruju gbogbo enikeni ti ba nsin lohun ba Allah subhanahu wa ta'ala pelu iruju iru eni be ko le gbadun esin ko ni iruju tu esin okan ro ni bale lori esin yi yo kan ma se nani okan ro ni bale lori e ko si ni istiqama kò ní dúó déédé kò ní dúó ṣinṣin sórí ẹ̀sìn yẹn torí pé shubhat ń dà láàmú àwọn ìrújú ó sì ń darọ yẹn bẹ́ẹ̀ láàmú shubhat dẹ̀ ní min amradil qulub nínú àwọn àrùn tó máa ń dààmú ọkàn ni tó yẹ sí pé téèyàn bá ti ní èèyàn gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti ṣe kashfu rẹ̀ àti láti ṣe ìzáàlà rẹ̀ àti ìsáhà rẹ̀ ìzáhà a gbọ́dọ̀ ṣe ìzáhà rẹ̀ agbọdọ se izala re agbọdọ se kashfu te yan ba ti le niruju lori gbogbo yike ya lamari esin gbogbo yike ya lamari esin te yan ba niruju lori e masala te yan ba niruju lori e dakun je ka lo yanju e o masala yi e dakun ki o se ru mi loju mo se niruju lori e awon kan ba awon kan ba awon kan ba ni niruju ti o nda mu emi emi lori masala yi e ja lo gbiyanju ka lo yanju e ni o seri masala ta ba niruju lori e ri pa le ni istiqama lori masala yi yobo la ma se undamu awon eyan gan undamu awon eyan gan elomi se ni ruju ri pe ah ini na ah kini na se ko fe le ju bayi eh wala yi na fe po kini na o ah ko ye ko ri be na se ba kan na ti so pe se ba kan na ti so pe se ni teyan ba ti ni shubha lori masala kan be e ri kiro eni be te ba nwo to ba ndi ti iru awon masala yen iru awon kan to ri be na awon daje esin ti ba nse e ri pe ko ni do dede lori e ìfẹ́nu ni ó máa lò ìgbà mí èlè rí kó ṣe ìgbà mí èlè rí kọ̀ọ̀kan tó ní ṣe máa ní kọ̀ọ̀kan tó ní ṣe máa ní torí pé ọkàn rẹ̀ ọ̀balẹ̀ lórí nǹkan yẹn so nítorí ẹ̀ kashfu shubhat nǹkan tó ṣe pàtàkì púpọ̀ ni ká máa ká ìrújú kúrò ká máa ká ìrújú kúrò nǹkan yẹn ṣe pàtàkì púpọ̀ na'am akramakum Allah alayhi ta wa n ba lọ òun náà ni àwọn ṣókí àwọn ìrújú afẹ́ la xọ́sọ gbogbo àwọn ìrújú tí àwọn ẹlẹ́bọ àwọn ibadul qubur àwọn tí wọ́n máa ń jọ́sìn fún sàárì àwọn tó yẹ kí wọ́n máa ń sin sàárì tábà ti sọ pé ibadul qubur gbogbo àti màwọn láwùjọ wa àwọn wo náà máa ń sin sàárì àwọn ní sufi
awon ibadatul kubur awon ibadul kubur e ri pe sari o man to bi lemi won gan sari awon eni olorun ba sari awon eni olorun ba won ma pepe lo si bi sari yen won ma babara awon sari awon eni olorun ba lo subhanahu wa ta'ala won ma pada sibe won ma yakufuna indaha won ma kuraju leti sari awon to won pe leni olorun ba lo subhanahu wa ta'ala al awliya was salihun tabalo wonu tiara yi ni bere tiara yi sharhu kashfi shubuhat sharhu kashfi shubuhat titi afawa ibn baz awona shi sharhu ile ba se wa sala pe kashfi shubuhat tira afawa gba muhammad ibn abd wahhab imam ad da'wa al allama al mujaddid awona ko tira kashfi shubuhat awon ta wa shi shuruhu re awon to sala yi tira yi tan tuma tira yi poga ninu awon ta yi sharhu re ninu woni afawa gba al allama mufti diyar al mamlakati al arabiyyati في عصره مفتي الديار المملكة العربية السعودية في عصره أوان وجاء مفتي أكبا في Kingdom of Saudi Arabia لاسكوما أوانا سيني أولوري أيها كبار العلماء لاسكوما أفاوى الشيخ العلامة إمام أهل السنة والجماعة في عصره عبد العزيز بن عبد الله بن باز رحمه الله تعالى awon wa se sharhu ile ti mumulowo ni bere won soro ka ti a fe sanfani ninu oro yen ta fi se wala nfani woni leyin ti wa se muqaddima واني يقول المؤلف رحمه الله في كتابه المسمى كشف الشبهات يقول المؤلف رحمه الله تعالى في كتابه المسمى كشف الشبهات واني بابات وكتيرا اللهم بارك لكم بارك يوم وان صلي نتيرا وان تنقبرو قولي نكينيو كشف الشبهات يقول المؤلف رحمه الله تعالى في كتابه المسمى كشف الشبهات كشف الشبهات ونعباد الكبور لهم شبهات كثيرة يريدونها على الدعاة إلى الله ونعباد الكبور ولا وانتوان سيساري أو تمن جوسف ساري أو تمن بوساري لهم شبهات كثيرة wọ́n ní àwọn ìrújú tó pọ̀ àwọn oní sọ pé láwọn ìrújú tó pọ̀ àwọn ibadul kubur àwọn ibadul kubur àwọn oní wọn máa ń sin sáré àwọn oní sufi àwọn tó ń pẹ̀lú àwọn oní mùsùlùmí àwọn náà máa ń bọ̀ sáré àwọn abọ́gi bọ̀ pẹ̀ àti mọ̀nkátà wọn bọ̀ àbí àti mọ̀nkátà wọn máa ń bọ̀ tiwọn ṣùgbọ́n sáré àwọn oní máa ń bọ̀ tó bá sọ pé ẹbọ kí ẹ máa bọ̀ sáré tọ́ba béèrè lọ́wọ́ pé àwọn oní máa ń ṣerú ẹbọ yìí ìdáhùn wa ni pé àwọn oní sufi ni tó ń pera ní mùsùlùmí àbí àwọn náà máa ń bọ sáré akọrọmọkọmọ lọ tọ́ba sọ pé àwọn oní máa ń bọ àgbélébù àwọn oní máa ń bọ anabi isa àwọn náà máa ń bọ ìyáwa mariam àwọn oládàrúkọ àwọn christian a ti mọ ibi tí àwọn ṣe kíni táwọn ṣubú sí níbi ẹbọ àti mọ pé àwọn ti wọn àgbélébù làwọn máa ń bọ tiwọn àgbélébù náà máa ń bọ ati ere anabi isa alayhi salatu wassalam ati anabi isa ati yawa maryam awon ta man bo ni awon yahud awon man bo uzair abi awon ni sango awon man bo sango abi awon ologun awon man bo ogun awon ni fa awon man bo fa awon olosun awon man bo osun awon oloya awon man bo ya awon logiyan awon man bo giyan ejigbo so awon loke ibadan àwọn bòkè ìbàdàn àwọn olúmọ olókè olúmọ àwọn bòkè olúmọ ní abẹ́kúta àbí so àwọn oníṣẹ̀ṣe wọn láwọn tí wọn bọ ń bẹnu wọn àwọn tó ń bọ sigidi ó ń bẹnu àwọn tó ń bọ irin ó ń bẹnu àwọn tó ń bọ òkúta ó ń bẹnu àwọn tó ń bọ odò ó ń bẹnu àwọn tó ń bọ màálù tọ́ba sọ pé àwọn tí ń bọ màálù ń sìn awo nìyẹn àwọn ará india nìyẹn àwọn tí wọ́n ṣẹ̀ṣin buddhism àbí àwọn ará india nìyẹn ṣùgbọ́n tọ́ba sọ pé àwọn oní ń bọ sáré àwọn oní ń bọ sáré fẹ́ni tí nǹkan bá yé tó bá mọ ti ń ṣẹlẹ̀ tó mọ ti ń lọ
ko zaman ti o to kasi ju awon ni sufi lo awon ni sufi odo won le ti ri ima bosari odo won le ti ri baba so yi pe يقول المؤلف رحمه الله تعالى في كتابه المسمى كشف الشبهات أن عباد القبور لهم شبهات كثيرة يريدونها على الدعاة إلى الله وأن أموات ومن بصاري أما عباد القبور أموات بصاري لهم شبهات كثيرة وأن أموات يريدون تقبو يريدونها على الدعاة إلى الله ومن قوة ومن قوة أموات يريدون فهو أموات ونقبك بلصد الله وبا الله سبحانه وتعالى ويلبسون به على بعض الناس في دعوتهم للأموات واستغاثتهم بالملائكة والأنبياء وغير ذلك ويلبسون به على بعض الناس في دعوتهم للأموات واستغاثتهم بالملائكة والأنبياء وغير ذلك وعندما دعوا ويلبسون به على بعض الناس أو رجوي وما داروا ma awon apa kan awon eyan loju fi da'awatihim lil amwat nibi ti nibi ipepe won ipepe won ton pe awon oku nibi ma pe awon oku ti won se won ma ko awon iruji wa lati fi dan kan ru ma awon eyan loju wastighafatihim bil malaika nibi ma wa igbala lodo awon malaika won bo se wa igbala lodo awon malaika won ma mu awon iruji won ma ko awon iruji wa lati fi dan kan ru ma awon eyan loju nibi ma wa igbala lodo awon malaika ipe a le wa kusika to buru nbe a le pe awon oku wal anbiya ima wa gbara lodo awon nabi olohun ba allah subhanahu wa ta'ala wa ghairi dhalik ati awon ti o tun yato si won atawon kamina yaquluna lahu wo mo so fa won yi pe haula'i lahum jahun 'inda allah haula'i lahum ja'un lahum jahun 'inda allah wo so yi pe haula awon wòlí ọlọ́run ọba àwọn ẹni ọlọ́run ọba tí ń bẹ nínú sáré yìí àwọn màláíkà yìí àwọn ànábì ọlọ́run ọba yìí láhùn jáhùn ìdá lọ wọn lọ́lá lọ́dọ̀ ọlọ́run ọba ẹni tó lọ́lá ni wọn lọ́dọ̀ ọlọ́run ọba lọ́sùn pàánù wa ta'ala wà láhùn ṣàfáàtùn ìdá lọ bákan náà wọn ní kápá láti sípẹ lọ́dọ̀ ọlọ́run ọba lọ́sùn pàánù ta'ala nítorí ọlá wọn lọ́dọ̀ ọlọ́run ọba torí ipò wọn lọ́dọ̀ ọlọ́run ọba wọn ní kápá láti sípẹ wọn lè sípẹ wa lọ́dọ̀ ọlọ́run ọba وهم مقربون عند الله awon ta si wi ni awon ta nsalaye yi awon ta nsalaye yi won sumo lohun ba allah subhanahu wa ta'ala eni to sumo lohun ba ni won lodo lohun ba allah subhanahu wa ta'ala abe fi so fa pa won nabi olohun bo sumo lohun ba ni ani won sumo lohun ba sa won nabi olohun bo lola ni ani won lola awon malaika nko so ruju ni ani ko ruju se won sumo lohun ba ani won sumo lohun ba se won lola lodo lohun ba ani won lola lodo lohun ba awon eni olohun ba nko so ti won ti won ba ti eruju te ba ti e gba so ama won mi na te gba pe awon eni eni olohun ba ni won ko so to e pe ije ni olohun ba won daru awon na nko si won lola bi won lola si won sumo olohun ba bi won sumo olohun ba ani won lola won si sumo olohun ba wa nahnu natlubu minhum ash-shafa'ata natlubu al-qurba ehe ba te ti gba ko won lola yen wa nahnu natlubu minhum ash-shafa'a isipe la n wa latodo won afe kan sipe wa ni ahmedu tijani afe ko sipe wa lodo olohun ni ibrahim niyas afe ko sipe wa lodo olohun ba allah subhanahu wa ta'ala ni abdul qadir al jilani afe ko sipe wa lodo olohun ba allah subhanahu wa ta'ala ni baba wa ko ke uke bere baba wa jongolo afa wa eleha afa wa relabidun baba wa ni masigba baba wa lagege baba wa tajul adabi afa koro afa wa nda baba wa lofa gbogbo awon wonyi ni afe ki won sipe wa lodo olohun ba allah subhanahu wa ta'ala ni afe ki won ka sipe wa ni afe ka sipe fun wa lodo olohun ba ni natlubul qurba afe gba odo won sumo olohun ba afe ki won sumo wa kan sun wa mo olohun ba allah subhanahu wa ta'ala ni in ta se niyan na'rifu minhum أنهم لا يتصرفون بأنفسهم وأنهم لا يخلقون ولا يرزقون ولكن نريد شفاعتهم وتقريبهم لنا إلى الله زلفى أوانا ما يقبي أما تانسوي أما يقبي وان لدان كاكاشي لا توارا وان
won le da nkan kan se latoro ara won wa annahum la yakhluqun agba yi pe won le deda akoruju na wa na gba pe won le deda wa la yarzuqun agba pe won le pese je mu fun yan walakin nuridu shafa'atahu sugbon nkan ta kan fe lodo won ko koja yi pe a fe kan si pe wa ni ipe la fe kan se fun wa egbon kan ti ahmadu ti jani so ni oni gbogbo ni keni to ba se toriko yi ohun wa ta wa ramadan ma re won ni won ni lojo gbe dal kiyama inu aljanna ni won lo kuda won tun si pe awon eyan lojo gbe dal kiyama en to fa ta fi se toriko re ni e ibrahim niyas in ta fa ta fi se ta fi tele won ni pe a fe ki won si pe wa lodo olorun oba allah subhanahu wa ta'ala ni نريد شفاعتهم وتقريبهم لنا الى الله زلفا افكان سوما مو الله با افكان مو واسوم الله با افكان كونيتي واني افكان غبي وادي بني وانهم ينفعون بشفاعته اغبا يبي وني سي ولا انفاني pelu si pe woni isi pe won yen won le fi se ولا انفاني يشبهون على الناس awon ruju ni won mo ko wa fa won yen seru nkan yi eda kon se won ko wa lawujo abi won ko wa lawujo se won lo awon nkan yi lati bi se ruju abi won lo ari ko won lo so woni fal muallif rahimahullahu kataba hadhihi risalata kashfa ash-shubuhati li idahi hadhihi ash-shubuhat wa ibtaliha wa bayani anna hadhihi ash-shubuhat la taltabisu ala ahli al-ilm wal iman bal awdaha al-quran ibtalaha wa awdah ar-rasul ibtalaha woni baba ton wa ko tira yi ta ko kashu shubhat olorun ba ko ba ke won won ko letter yi won ko tira yi ton pe ni kashu shubhat lati fi salaye awon iruju yi ni awon iruju ton man ko wa yi won fi salaye won de fe fi baje won fi tira yi won fi baje ni won de fi salaye wi pe gbogbo awon shubhat yi gbogbo awon iruju ti won mo wa yi la taltabisu ala ahli al-ilm لا تلتبسوا على اهل العلم كدارو ما وني مالجو كو جي اون ني ميمو رارا كو جي وان والايمان بوبو اون تو ما ني غباغبو يروجو وان يي كو جي وان كو دارو ما وان لوجو بل اوضح القران ابطالها كودا غان قران شي كيني او تي سالايي بوبو اون ايرو الي تي نبي ني بي اون روجو يين او تي سالايي با بوبو اون روجو يين جي قران تي سالايي ري فون وا واوضح الرسول ابطالها oju pana ti gbugbu awon kan yi fi baje to fi baje anabi sallallahu alaihi wasallam ti salaye re anabi ji salaye awon iba awon iruju ije anabi ti salaye fun wa so le ina nje ko yi wa wi pe baba ibnu baz rahimahullahu ta'ala won salaye fun wa ninu tira yi pe nkan ti baba muhammad ibn abd wahhab ta fi ko tira yi nitori awon iruju kan ti awon eyan kan man gbara le ton man ko wa ta fi man dan kan ru lawujo wa ta fi man baroro ima lo se kini ima lo joseph fun sare ima lo pe awon oku ninu sare ima wa igbala lo sodo awon malaika atawon nabi olorun ba allah subhanahu wa ta'ala ile to je pe amadaada wi pe esin awon ni sufi lele bayi nitori awon iruju ton man ko wa lati fi fo nkan yen ma oni baba fi se tira yi so nitori asiko wa ashubhatu thalitha ibelade iruju eleketa ti baba yan ju ninu tira yi ona ni pe anna talaba ash-shafa'ati minhum laysa bishirkin anna talaba ash-shafa'ati minhum laysa bishirkin ninu awon iruju ta won awon eni yi ton fo kakiri lawujo wa ona ni pe anna talaba ash-shafa'ati minhu woni kama bere isipe kama toro isipe lodo awon woli olorun ba lodo awon afan lanla awon ashiyakh awon shiyukh awon mashayikh awon mashayikh tori ko jamiu mewa abiju be lo ni sheikh lo ni awon ton je awon afan lanla lanla lawujo awon woli olorun ba allah subhanahu wa ta'ala awon awliya allah kama toro isipe lodo won kama toro isipe lodo won laysa bi shirkin woni ki se bo wọ́n ní kò ń ṣẹbọ nínú àwọn orújú wọn ni ẹ èsì tí bàbá wa mú wá lórí yẹn òun náà ni pé annahada huwa qawlul kuffar ọ̀rọ̀ tẹ́ sọ yìí òun gẹ́gẹ́ lọ ọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ ọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ lẹ sọ yẹn bẹ́ẹ̀ sọ yẹn ní tẹ́ kó sí yẹn ọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ ni
baba la ma wani pe oro te so yin oro awon lebo ni seyin ka qur'an ni ba to je si pe orin le ma ko kakri ka qur'an kun ka qur'an e teli qur'an fenu le ma teli ان هذا هو قول الكفار وني لي تي سو اي اون غنغن لورو تاون كفري نسو سواء بسواء كودا او سي جي او سي دي او سي جي او سي جيجي ارا وني جيجي سي جيجي ني گله بس نسو گله سو اي اورا ولي بو گله ني يكو ياتو سيرا و كلا ولي بو سو نينو القران تابالو سينو سوره الزمر ايه لك تانينو سوره الزمر ما نعبدهم إلا ليقربونا إلى الله زلفا وانا شاري بقبا عمو ساتان سي اوانا ما كون والي ددا اوانا ما يكون والي يجوى لما ريوا اوانا ما كون والي بسي جي مفوا اوانا ما يكون والي فوا لما بقبا وانكيني ياما سبا ما نعبده كسين ككتا فين سيوا ددي ما سيوا ما سيوا لسان إلا ليقربونا إلى الله زلفا أفوجسون وواتا فين سيوا نكبي أفكي ومو أسومالوني أواني سومالون وبا الله سبحانه وتعالى كوبو أفكا مو أسومالون وبا الله سبحانه وتعالى أفكا كبوا ديبي أفجي كي وان أو صلاة وا كي وان مو أني وصول أفجي كي وان مو ولي صدولون وبا الله سبحانه وتعالى أفكا با ودو ولي صدولون وبا ني أفكا فين وان ساتقون أكابتا قون لصدولون وبا الله سبحانه وتعالى باوان كفري باوان كفري سين سو گله نا لا ينا سين سو ليس لهم قصد الا شيء واحد واني افوجو سو ككاجو كيو كانا لو وهو طلب الشفاعه من رب الجميع هنا ني بي وان واي سيبي won fe kolohun ba allah subhanahu wa ta'ala ko gba isipe awon won fe kolohun ba allah subhanahu wa ta'ala ko sipe awon oba to ye pe o lo da gbogbo eda in ti won wa niyan to fi njosin fun awon osa won yi pe kan le ba won sipe lodo olohun ba kolohun le gba sipe won olohun ba allah subhanahu wa ta'ala le sikini o de kafaro won pelu nkan ti won se isiniye ni shoki ash-shubhatu ar-rabi'a يرجو إليك يعني تومو هنا ننفيهم عبادة الصالحين مع أنهم يدعونهم أو يذبحون لهم ويقرون بأن عباد وأن المشركين الأولين هكذا كانت عبادتهم وإن أنكروا أن هذا عبادة أو جهلوا فهذه الآيات والأحاديث تبين ذلك. يرجو لك يعني هنا نفيهم عبادة الصالحين. نفيهم عبادة الصالحين. وان تاكو يما جوسن فوا وين يولو با ولا موسن وان ولا مو ما جوسن فوا مع انهم يدعونه تونتي بي وان بي اوان تان سو يي وان سي لا موسن وان وان سي بي وان أو يذبحون له أبي وان قبرا فوا وان لو سيبي ساري وان لو قبرا فاوا ان يولون باي او ان يري وان لو قبرا فوا وان سيلا موسي وان وان دين تاكو قا وان جوسي فوا تا وانا ديك باوي كبه بقبون تا وان شي يما قبلو مي لن يولون با الله سبحانه وتعالى يما قبرا فوا كمي لن يولون با الله سبحانه وتعالى وان باكو عبادة يسين سيفا وان tẹ́ ń pè lẹ́ni ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala so wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ẹlẹ́bọ àkọ́kọ́ bíjọsìn tí wọ́n náà ṣe rí nìyẹn tó bá jẹ́ pé wọ́n ń tako ípé nǹkan táwọn ń ṣe yìí àìbáàdà ni wọ́n ń tako ìjẹ́ ìjọsìn rẹ̀ pé kìí ṣe ìjọsìn àbí wọ́n láwọn ò mà ní àwọn ò mọ̀ pé káwọn máa pè wọ́n ìjọsìn ni bóyá wọ́n ń tako ípé ìjọsìn oni kí a máa pe nǹkan míì lẹ́yìn ọlọ́run bá wọ́n ń takò wọ́n ní a kìí ṣe ìjọsìn àwọn òjọ́sìn fún wọn pẹ̀lú nǹkan táwọn ń ṣe yẹn báwọn ṣe ń pè wọ́n àwọn òjọ́sìn fún wọn àbí báwọn ṣe ń pẹran fún wọn yẹn wọ́n ń takò pé ìjọsìn ni àbí wọ́n láwọn sáyì mọ̀kan nípa rẹ̀ àwọn àyà tí a máa kó wa àwọn àyà yẹn yóò máa ṣàlàyé àtàwọn ahadith yóò máa ṣàlàyé pé ẹbọ làwọn nǹkan yẹn ash-shubhatu al-khamisa iruju ẹlẹ́ẹ̀karùn-ún
أن من ينكر طلب الشفاعة من الرسول والصالحين فهو منكر لشفاعة الرسول ومنتكس للأولياء واني بغبني كني توبان تاكو يماوا يسيبي لودو اوجيسي اولون با الله سبحانه وتعالى واني بغبني كني تي بان تاكو كيا ما وا يسيبي كيا ما تورو يسيبي لودو اوجيسي اولون با الله سبحانه وتعالى اتاواني ري فهو منكر لشفاعة الرسول يرو اني بي تي تاكو يسيبي تولون با لي كلا سو يبي اون يوندا فا النبي صلى الله عليه وسلم ني او تي تاكو يسيبي اوجيسي اولون با ني wa muntaqisun lil awliya o sin fa bu ko kan won woli olorun ba won la woli o jaman kankan won bu won baba wa ni te ba ni ibu na bu won baba wa won la won baba woli si pe lodo olorun eyin e gbo bo sin daru ko baba wa ni e gbo bo sin daru ko won ni en bu won baba wa ni se aboju la bu won ni abib ababimu a so poju won se ko ngbo ni aba so pe mu won se gbengbe aba so pe nu won se kerejegbe ẹnu wọn ṣe jàrá ẹn gbà sọ bẹ àṣọpẹ ẹnu wọn ṣe jàrá àṣọpẹ mú wọn ṣe gbòǹgbò àṣọpẹ ojú wọn ṣe kòǹgbò ìbú wọn la wá bú wọn àkébú àkàwọn lè bú àkébú sí wọn lára ní tá à ń sọ ni wípé àwọn nǹkan tẹ́ ń ṣe fún wọn yìí ẹ̀bọ ni wọn lẹ́tọ̀ọ́ kẹ́ ẹ máa sàwọn nǹkan yìí fún wọn wọn lẹ́tọ̀ọ́ àti gbà ọlọ́run ọba nìkan ni yóò gbà lọ́wọ́ yín àwa ń kọ̀ndẹ́mù bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn nǹkan yẹn fún wọn àti bẹ́ẹ̀ ṣe ń lọ síbi sàárì wọn àti bẹ́ẹ̀ ṣe ń pàwẹ́ lọ síbi sàárì wọn nítorí sọ pé àwọn bú wọn náà ni pé wọn mọ̀ ìyàwó àgbàlagbà ni wọn mọ̀ ìyàwó wòlíì ọlọ́run ni wọn mọ̀ ìyàwó ẹni ọlọ́run ni àwọn tó jẹ́ sí wípé ọlọ́run ọba gan tijú wọn ọlọ́run ọba gan bẹ̀rù wọn àwọn tó yẹ kí wọ́n láṣìírí ọlọ́run ọba lọ́wọ́ àti bẹ́ẹ̀ lọ́nà àwọn ọ̀rọ̀ kátàkátà táwọn èèyàn máa ń sọ láwùjọ wa so wọ́n á léèyàn ń fàbùkà àwọn ẹni ọlọ́run ọba nìyẹn èsì tí bàbá muhammad abu ahab wá lórí yẹn anil amr bil aks wọ́n ní tẹ́ ẹ sọ yẹn ojú kejì rẹ̀ ìdá kejì rẹ̀ ni ti ń ṣẹlẹ̀ ẹ ti ta ọ̀rọ̀ lókìtì àtúrí kòdì nìyẹn lẹ́gbẹ́ ìkọrí nkọ̀dí nìyẹn fàyínà ṣàfáàtà milkun lila ìsìpẹ̀ tẹ́ ẹ sá sí abẹ́ rẹ̀ yìí ìsìpẹ̀ tẹ́ ẹ fi ń ṣe ìrújú fáwọn èèyàn yìí milkun lila ọlọ́run ọba ló ní nǹkan ní ọlọ́run ọba ní dúkìá ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ni wà látàkùnú ilá min ba'di idhni ìsìpẹ̀ yóò sì lè wáyé ọlọ́run ọba ò ní yọ̀ǹda fẹ́ nìkankan ọlọ́run ọba àlékẹ́lá ẹnìkankan ò ní sìpẹ̀ níwájú ọlọ́run ọba àfi lẹ́yìn ìgbà tọ́lọ́run ọba àlékẹ́lá bá yọ̀ǹda fún wàlá takunu illa min ba'di idhnihi wàlá ya'dhanu allahu illa li ahli tawhid ọlọ́run ọba ò sì ní yọ̀ǹda ìsìpẹ̀ fẹ́ nìkankan àfàwọn tó bá wà lórí tawhid tó hàn sẹ́bọ̀ pẹ̀lú ọlọ́run ọba allah subhanahu wa ta'ala àwọn nìkan ọlọ́run ọba yọ̀ǹda ìsìpẹ̀ fún wa anna talabaha min ghayri allahi shirku kama wa wa isipe yi lo sodo nkan mi yato fọlọrun ba allah subhanahu wa ta'ala bi te ti si ni ebo ni tori pe olorun ba lo ni odo olorun ba lati ma nwa odo olorun ba lati ma bere re a ni lo ma bere lodo awon nabi olorun ba a ni lo be ma bere lodo awon woli kama wa bere e lodo awon lodo nkan mi yato fọlọrun ba ebo ni fa huwa sababu hirmaniha nkan yen wa to ni òun ni ó jẹ sábàbí yóò ṣe sábàbí àìní rí ìsìpẹ̀ yẹn lọ́dọ̀ ọlọ́run ọba sẹ́pẹ́ gbẹ tí bá ti ń ṣẹbọ kò ní rí ìsìpẹ̀ lọ́dọ̀ ọlọ́run ọba ìtẹ́ ń ṣe yí gangan ni ó jẹ sábàbí ni ó jẹ okùnfà àìní rí ìsìpẹ̀ yẹn gbà lọ́dọ̀ ọlọ́run ọba tọ́lọ́run ọba alékèlè fi hàn rẹ̀ fún yín. ash-shubhatu sadisa ìríjú ẹlẹ́ẹ̀kẹfà torí àsìkò wa anna nabiyya sallallahu alayhi wa sallam u'tiya ash-shafaha wa annaha tutlabu minhu ìrújú ẹlẹ́ẹ̀kẹ́ fàtàmà mú wa òun ni pé anna nabiyya sallallahu alayhi wa sallam wọ́n ní dájú anabi sallallahu alayhi wa sallam ìrántíyà ṣàfàà wọ́n fún anabi ní sípẹ̀ a ní bẹ́ẹ̀ ni ṣẹ̀gbọ́n fún anabi ní sípẹ̀ ń tutọ́ wọ́n wá mú wa gẹ́gẹ́ bí ìrújú pé a ṣe ẹfẹ́ sọ dàrú ni pé wọ́n fún anabi ní sípẹ̀ ni a ní kọ́ dàrú ṣẹfẹ́ takò pé ọlọ́run ba lè kíra yọ̀ǹda ìsìpẹ̀ fún anabi ni a ní àtakò ọlọ́run ba yọ̀ǹda rẹ̀ fún tutọ́ ẹ̀hẹ́ wa annaha tutlabu minhu èyí ṣe tá àwálewá látọ̀dọ̀ rẹ̀ ẹbẹ̀ sọpọ̀ ẹbẹ̀ iná gbà pọ̀ ọlọ́run bá ti fún ọlọ́run bá ti fún nísìpẹ̀ ẹ̀ àti ń béèrè rẹ̀ lọ́wọ́ rẹ̀ ń tọ́lọ́run bá fún náà la ní kó fún wa ó ní kápá rẹ̀ ẹbẹ̀ iná sọ pé téèyàn bá ní kápá lè béèrè rẹ̀ lọ́wọ́ yẹn ọlọ́run sì ti fún yẹn ní nǹkan ẹrí pé rújú ni.
ìdáhùn lórí ẹ̀ òun náà ni pé iná ìrìtọ́ ahùsàfáà dájúdájú fífún tálọ́wọ́ bá lékẹ́lá fún ànẹ́bì ní ìsìpẹ̀ dájúdájú ìfún ànẹ́bì ní ìsìpẹ̀ ìrìtọ́ un mọ̀kọ́yàdùn láàmùtọ̀lákùn fífún tọ́lọ̀wọ́ bá lékẹ́lá fún ànẹ́bì ní ìsìpẹ̀ fífún kan ní tó yẹ pọ́lọ̀wọ́ bá lékẹ́lá dé kò ń ṣe pọ́lọ̀wọ́ bá lékẹ́lá kan túlẹ̀ bẹ́ẹ̀ ọlọ́wọ́ bá lékẹ́lá dé ìsìpẹ̀ tó fún ànẹ́bì sọ̀lọ́lọ́ lára àwọn òndè tó wà ń bẹ̀ nìyẹn ọlọ́wọ́n bá lékẹ́lá ó fún ní yọ̀nda kó sì pẹ̀ fáwọn ẹlẹ́ṣẹ̀ ní kéèsì fáwọn ẹlẹ́bọ̀ wà áyìdàn aṣàfáàtù bákanáà yìí sí pẹ̀ tọ́lọ̀ bá lékẹ́lá fún ànẹ́bì Aṣàfáàtù ìsìpẹ̀tà ń sọ yìí, ọ̀rọ̀ tó yí ha ọ̀rọ̀ rasul. Ọlọ́wọ́ bá lékẹ́lá fáwọn ẹlòmí náà tí ń sojí sí ọlọ́wọ́ bá lọ́wọ́ subhanahu ta'ala. Ọlọ́wọ́ bá lọ́wọ́ subhanahu ta'ala fáwọn ẹlòmí náà tí wọ́n yín sa'alaha وايضا الشفاعه اعطيها غير الرسول وايضا الشفاعه اعطيها غير الرسول فلا يدل على انه يعطيها من سالها ولا انها تطلب منه الله با فلمي ناتي وكين سوجي سي الله با سو لي يوا توكا سي ويبي يعطيها من سالها ايو وا توكا سي ويبي غوغو اني كني تو با ديري سي بين لودو ري يو فني كو توكا سي كاسو بولون با لي كلا يوندا سي بين فاو ايان كان kò tọ́ka sí wípé ta bá lọ bèèrè sí pẹ̀yẹ lọ́dọ̀ wọn ń fún wa ẹni tó bá bèèrè lọ́dọ̀ wọn kò tọ́ka sí pé wọ́n fún wà láàánàhà tó tọ́lábù mínú bẹ́ẹ̀kẹ́nà kò tọ́ka sí pé èyàn má ń tọrọ orú nǹkan bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀ kama sa lo soda won eni olohun ba kama di won kama sa di won won ni laysa bi shirkin won ni ko kin se bo won ni ko n se bo fa laysa mushrikan won ni eni ti o ba wa n se ru nkan yen won ni ko n se lebo idawun ti baba mu wa lori eleyi bayi won fi challenge ni won challenge won pelu idawun yen ni won ni yusalu ani shirki ma huwa ìdáhùn ni pé a kọ̀ bí wọ́n lè rí pé kí náà ń pè lẹ́bọ̀ gan ẹsàlàyé ẹbọ fún wa challenge ni ẹ wọ́n ìbádá ti láhì máa hìyà adẹ̀tọ̀ bí wọ́n lè rí pé kí náà ń pè ní ìjọsìn fún ọlọ́wọ́bà nítorí pé ẹni tí ò bá ti ma irú àwọn ilé ìta ń sọ yìí láyẹ́dìrì máa hùwà tawhid kò ní ma ta ń pè ní àtàwhid ni wà láyẹ́dìrì máa hùwà shirk kò sí ní ma ta ń pè lẹ́bọ̀ ẹni tí ò bá ti ma tí ò bá ti lè sàlàyé fún wa in ta ń pè ní káma jọ́sìn fún ọlọ́wọ́ wọ́n ló fi jẹ́ sí pé tẹ́lítà bá ti ń sàlàyé tawhid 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 ó ṣe pàtàkì gan káàmà sàlàyé fáwọn èèyàn kí làwọn nǹkan tí àwọn iṣẹ́ tí wọ́n ma ṣe fọ́lọ̀wọ̀n bá tó yẹ́ pé ọlọ́run nìkan ni wọ́n ma ṣe fún tán bá ti ṣe fún nǹkan míyàtọ̀ nítorí ẹ̀ ṣe rí tẹ́yàn bá fẹ́ tẹ́yàn wọ́n ni àwọn àfáàná ń sàlàyé tàwídù àwọn àfáàná ń sàlàyé tàwídù bóò náà sí ń sàlàyé rẹ̀ já gbọ́ ṣe wọ́n ń fa sọ́là rẹ̀ sí wọ́n ń fọ́ sí wọ́n wẹ́ káwùn yẹn fi ma in tí wọ́n ń ṣe
si won je kawo yan ma n tan pe lebo gangan so je ka mo pe kawo yan mo pe n tawo yan se gangan lebo seri ko bala ka yi mu ka fe salaye tawhid ka mo wa salaye isoro ti o si nle wa to pe le larubawa na tin se a si fi soro le wa le a so fa won yan wi pe i ma lo si bi sare a jongolo ebo ni ka lo ma pe baba jongolo ka lo ma pe ran fun won ebo ni ki wa ni tawhid tan treaty a mo so fa won yan bi kan ma lo si bi sare nda so lati sare baba kamali ni ma sin gba sare taju la dabi labekuta sare baba wa lagigi so kan ma lo si ku o a le so fa won yan wi pe kan ma lo si ku o abi kan ma lo si bi sare baba wa alimi a le so be pe i ma ko awon eyan lo si bi sare baba wa alimi ke lo lo ma pari ja fun won le ti sare baba alimi e bo ni e mo pe nsele abi a inna lillahi wa inna ilayhi raji'un se ti riba yisi era ko tawhid wa da tan salaye oma lorin ni fa eyin o mo wi pe ti ja ba sele to ba ni agbara tan pari eti wallahi tan ba pari eti won ko won lo si bi sare baba wali mi bayi ni won lo pari e le ti sare baba wali mi won si tan ba ti kon ba ti ba ti ko won de be bayi won si gbura nbe abi era won ki wa ni dawa tan se asira se la se ta ba tawhid se ta ba si menu ba bibi ati ni problem bayi ni si ati ni problem bayi won ya won fe lo kali alimi era ko tori tolorun ba won fe lo kali alimi abi ha so pe le alimi o da ale bo e bo an so pe bo ki e bo o da se i ma ko awon eyan lo si bi sare baba wa alimi se ati ma lo bura ni bi wallahi ka lo ma bura ni bi sare baba wa alimi ka lo mo pe baba alimi bibi sare won ah inna lillahi wa inna ilayhi raji'un te yan ba de sare bibi sare baba wa libe te ba de be ah ujina si wa ko si to sina ni te ba mo ko so to re ba to re ba to gidi to ni owo to ni apa to ba so ko le ba le sibe te ba de be mu fi olorun ba bora yan mo pe ah e bo nbe so gugu awon kan yi lagboro je kawon eyan ma so oro po nsalaye tawhid ti to o kan so pe tawhid ka mo olorun ba lokan ha o ti salaye tawhid ba yen mujmalu lo nse mujmalu tawhid ni o se mufassal we salaye re je kawon eyan ma ji ko won ma ifosuwe re so ni baba fi so yi pe a ko bere lo won na pe ki na n pe lebo gan e salaye re tori po oro yi ti fe daru ẹyin sọ pé ká mọ sáàdì àwọn ẹni ọlọ́run bá nísìnyí báyìí ká mọ sáàdì wọn ẹni ìṣẹ́bọ ah ní ti yanjú ọ̀rọ̀ ni pé ká tó lè mọ̀ bọ́yẹ̀ bọ́ ni àbí ìṣẹ́bọ gan ẹ̀kọ́ ṣàlàyé kí náà ń pèlẹ̀ bọ́ gan ṣe tààrí ìfẹ́ bọ́ ká gbọ́ bákan náà ẹ wá ṣàlàyé kí náà ń pèlẹ̀ ìbádàtò lọ yìí máa jọ́sìn fún àlọ́ subhanahu wa ta'ala torí pé gbogbo ẹnikẹ́ni tí ò bá ti mọ orílẹ̀ báyìí kò lè jẹ́ kò lè gbọ́ tàwhídù yìí gbogbo ẹnikẹ́ni tí ò bá ti mọ ìdáhùn sí nǹkan méjèèjì yẹn kò lè máa tán pèlẹ̀ bọ́ sọ agbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ agbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ ibi kódà yìí mọ sọ pé yá rasulallah ẹbọ ni yá rasulallah àbí káwọn èèyàn fẹsẹ̀ kọ́kọ́ ní niyas ẹbọ ni sáwọn èèyàn ṣe láwùjọ àbí wọn ṣe láwùjọ wa ànábì gbà wá o òun ṣe ńlá gbà wá o wàláì ẹbọ ni ẹ pé ẹ ń pé ẹ ìgbàlà lẹ ń wá lọ́tọ̀ rẹ̀ bíjì ọlọ́run bá lọ́ sùnmọ́ àtàrà yìí àbẹ́ sọ pé ya sheikhu abd al-qadir agithna abi ya barhama ya barhamu agithna bi ghaythika fal muna tanfi al-kara akbar barhamu ila ibrahim yas agithna bi ghaythika gbà wá pẹ̀lú gbàlà rẹ̀ falmuna tenfield carol ìrètí pípé a máa sọkàn láàrẹ̀ ìrètí pípé a máa sọkàn láàrẹ̀ tó mọ́sá ìgbà wá gbogbooro àwọn nǹkan báyìí agbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn gbọ́ yìí dáadáa gbogbo ìran ẹbọ tí ń bẹ láwùjọ wa agbọ́dọ̀ ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn tó bá yẹ pé ń tòótọ́ o afẹ́ ṣàlàyé tawhid
láwùjọ tiwa ṣe rí in tí àwọn èèyàn ń ṣe tí ń jẹ́bọ láwùjọ tiwa ń gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ lágbọ́dọ̀ sọ́láyé ṣe rí ti ilẹ̀ òkèrè yẹn kọ̀kàn wá àwọn tí ń ṣe àwọn àfáàbẹ̀ náà ká máa ṣe kí ni ká máa yẹjú ẹ̀ ká fẹ́ tí ìtì ọ̀rọ̀ sàárè síká ni wọ́n tó lọ síbi sàárè bádáwí sàárè bádáwí bò ní egypt a sọ pé wọ́n tó lọ síbi sàárè alimi níbi bí títí wà nù àbí wọ́n tó lọ síbi sàárè ìdásọ̀lá àti wọ́n tó lọ síbi sàárè kòkè kò béèrè wọ́n tó lọ síbi sàárè afẹ́ ẹlẹ́hà wọ́n tó lọ síbi sàárè bàbá wa kàmẹ́lì ní mọ̀sígbá wọ́n tó lọ síbi sàárè bàbá wa afá àkọ̀rọ̀ wọ́n tó lọ síbi sàárè bàbá wa lágége a mọ̀ wá ka àwọn sàárè táwọn èèyàn ń lọ bẹ̀ lónìí láwùjọ tiwa so clear mi ṣẹ́rí ti bádáwí yẹn àwọn ará egypt ẹ máa ṣàlàyé ti bádáwí ní iraq ẹ̀yin ará iraq ẹ máa ṣàlàyé ti sheikh abdul qadir al-jilani àti ti hussein tó wà ń bẹ ẹ̀yẹ máa ṣàlàyé fáwọn èèyàn bẹ́ẹ̀ àwa náà máa ṣàlàyé tàbùjọ wá ń bí a wà fọ gbogbo ilẹ̀ mọ́ fẹ́ bọ àmọ́ àwọn abẹ́sọ̀lẹ̀ mọ́ fẹ́ má pè jí wa nípa yìí máa bọ sàárè wọ́n ń gbé àwọn èèyàn lọ síbi bádáwí àwọn èèyàn ò ní gbọ́ nǹkan yé àwọn èèyàn mọ̀ pé táwọn bàbá wa táwa ń lọ yóò sí mẹ́ títí bádáwí náà ní ọ̀dà bí ẹni pé bádáwí ló sà bádáwí tá à ń sọ yẹ ni ọlọ́run ọba náà mà láwọn ará egypt náà máa ń pè òun náà ní ìwòlíì náà ni mà lòun náà kí ni ìyàtọ̀ láàrin bádáwí àti ìdásàlá ti ń bí ẹ dákun kí ni ìyàtọ̀ àwa jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ẹbọ ni wọ́n ń ṣe àwa ń lọ síbi títí hubal ìwọ́n tó ń lọ síbi àwọn tán máa ń lọ síbi sàárè hubal tó sọ pé yá hubal má wulẹ̀ lọ́bẹ̀ yẹn jáwọn yẹn yẹjú tí wọn náà kọ̀ọ̀kan àwa ń bí títí wọn ń bí ni ó ṣàlàyé fáwọn èèyàn ẹbọ lẹ̀ ń ṣe ẹjá wọn bẹ̀ mọ́ṣẹ́ bọ́mọ́ ẹjá wọn bẹ̀ mọ́ṣẹ́ bọ́mọ́ àbí wọn tó yẹ sí pé láwùjọ ti wá yìí ọ fẹ́ kí àwọn olórí wa ọwá ń forí kanlẹ̀ fún wọn ìjẹ́ mọ̀ káwọn yẹn ń forí kanlẹ̀ fáwọn olórí wa àwọn aṣíwájú wa láwùjọ yìí wọ́n forí kanlẹ̀ fún wọn báyìí wọ́n kí wọn wọ́n sì forí kanlẹ̀ báyìí tẹ́ẹ̀rí báyìí fídíò rẹ̀ ń bẹ wọ́n tún sí fìlà àsọ fáwọn èèyàn wípé i máa forí kanlẹ̀ tó bá ti bá débi hádùúpọ̀ ń forí kanlẹ̀ fún wọn ẹ bọ̀ nìyẹn o ó ṣe forí kanlẹ̀ fún wọn ó ṣe forí kanlẹ̀ fún wọn ọlọ́run bá lọ subhanahu wa ta'ala kó sànú wa o so torí àsìkò wa àsìkò ti tó àbí so bẹ́ẹ̀ kájú síbẹ̀ yẹn náà torí àsìkò kájú síbi ashubhatu sabi'a ìrújú ẹlẹ́ẹ̀keje àti ìdáhùn lórí ẹ̀ so inshallah kẹrí a mọ̀ tẹ̀síwájú láti bi ìrújú ẹlẹ́ẹ̀kẹjọ so nígbàtí abatuma ni tira yi ni ayi bi tawa yi so kono ba Allah subhanahu wa ta'ala ki o sanu wa ko shida da fuwa shajiri ko sai ni gaga ti o shi da'awa wa annabi Allah ba illa udhiya afika fiara niu ma jaa ahadun bi mithli ma ji'ta bihi illa udhiya arati waraqatu bin nawfal to sofa annabi sallallahu alaihi wasallam ni nigbati o sofa annabi pe ah turpo ti dagba wa o pe ah èyí sì ṣe wọ́n mọ̀ ṣe o ìbáṣe pé màá mọ̀ bẹ láyé lásìkò táwọn àwọn èèyàn rẹ táwọn ìjọ rẹ ó lé ọ kúrò nínú ìlú ni kíni náà sì ṣe kíni kí n tẹ̀lé ọ ànábi wa ni ṣé wọ́n lé mi kúrò nínú ìlú ni àbá ni wọ́n lé ọ àwọn lé ọ dáadáa wọ́n fara ní ọ gidi gan torí pé máa já ahadùn bíi mithli máa jí tàbí ilà udhiya kò sẹ́ni tó mú irú nǹkan tó mú wáyìí kò sẹ́ni tó mú rú ẹ̀ wá àfikán fara ni ẹnìkan kan ò mú rú nǹkan tó mú wáyìí wá báwọn èèyàn àfikán fara ni ṣùlẹ̀ yìí báyìí ò ní in tó ti wà ńlẹ̀ ṣẹ́ni tí a bá fẹ́ ṣe dá àwọn tùlà ń bìyà ẹ fẹ́ ṣe dá àwọn ànábì ọlọ́run ọba ẹ ní problem ìgbà tí baba muhammadu abu wahab tí wọ́n ṣe wọ́n ní problem àbí wọ́n ní problem dùnní ni baba ṣe ní problem àwọn oní sufi àwọn aṣáírọ̀ àtàwọn ẹlẹgbẹ wọn hate baba muhammadu abu wahab de bi pe ẹ máa gata máa ń pè wọn ni takfiri wàláyé takfiri náà máa ń pè baba muhammadu abu wahab wọn ni baba muhammadu abu wahab ń pa àwọn mùsùlùmí ní kẹfẹrí títí dùn nínú wọn ní problem gbogbo àwọn ṣubu aláti rédi rédi tí wọn ń kó wá náà lélẹyìí wọn ni baba yẹn júwì àti ìbọ sínú ẹ gangan o a kàn ń ṣe telkhis wẹni o a kàn ń summarize ẹ fún wa
so agbodo ma salayi fawon eyan to ba fe se dawa fawon eyan to ba fe sabosi fawon eyan to ma tawon eyan to ma ni ah afana won treat tawhid koda won na treat kitabu tawhid bo won se treat e ni oro won treat tawhid ko bo won se treat e to ba treat e bo ti ye kan treat e awon yo pariwo ni lu won ni problem wallahi won ni problem to ba treat e bo ti ye kan treat e in fact won le li won lu se ma be ngba ta le bi chichi tawhid bu ti ko chichi won le nlu abi won le nlu won le nilu nawo ngba ta tun le ku oni nilu ta tun le lo madina won tun lo gbogun ti abi won tun lo gbogun ti won tun lo sigun ba abi won lo sigun ba won lo sigun ba baba muhammad ibn abu hab won ja won na lugun abi won ja won lugun ngba ta chichi tawhid bu ti ko chichi ibn taymiya ngba ta chichi tawhid bu ti ko chichi won ti mewa abi won ti mewa ibn qayyim ngba ta chichi bu ti ko chichi won ti mewa abi won ti mewa to ba treat tawhid bo ti ye ko treat e to yanju isoro tawhid lawujo re bo ti nbe lawujo gan to salayi fa won yan pe ebo lele ise e oni sele bayi ko ku ni muslimi o ni problem sogba to fe da si wa ni problem tori pe awon kankan be to ma menu kan tu ye si pe to menu kan ye lodo won sema sema seri te ba ti menu ba ni maka gba ta nabi sallallahu alaihi wasallam to menu ba won o sa won ara maka gagaga tan gbara le kile ma to sele won yari fa nabi sallallahu alaihi wasallam ni gbogbo gba na lo nba lo nba abu talib pe omo re yi ah wo yonda re fun wa ka pa o a woju e o a woju re o a life re o iwo la ntiju o la ntiju ti ji ti te fi pada wa ba de bi pe won pada wa ba de bi pe won lo ba abu talib lojo kan won ni a ti tiju re to omo re yi ninu ko yonda fun wa ka pa abi ko so fun ko dake ko ma so ni so e ma a fe gbo ma bawo ni so ma menu ba gbo awon osawa te pe awon osa ta wa gbara le ni e anabi de pe ah abu talib de pe anabi sallallahu alaihi wasallam o pe si joko ni se ju won na o ni ta won agbagba quraish ba wa re o anabi ki lori si ah anabi ni ko le to ba yen gbolo kan pere kan be ti mo fe ko won to pe ti ba ti ko won ni gbolo yen ta ba se le gba won mo control gbogbo aye won ni a control gbogbo aye abi ki lo so won ni be ni gbolo eyo kan salaye ka gbo anabi sallallahu alaihi wasallam so pe qulu la ilaha illa allah anabi ni e so gbolo la ilaha illa allah ke jere ke la ba se dide ni tan gba so ni e aja'ala al alihata ilahan wahida in hadha la shay'un ijab won bere si ma gba so ibe ne si yari ma abu abu talib lowo won yari ma abu talib lowo de bi pe won pada se gbese lori abu talib o won pada fi iya to ni agbara ji abu talib o abu talib atanabi atawon to ku won sofin fun won sofin pe anybody ogboro taja fun won asigboro raja lowo won ebi pa kisa si abu talib lara iya ji abu talib gan nitori pe ndawo anabi sallallahu alaihi wasallam ko si nkan to faju pe anabi menu ba awon osa won lo seri teyin na ba ti won menu ba awon osa tawon alagbara awon ti won nilu awon ti won awon osa ti won gbara le te ba ti menu kan won o mo so pe he e kilo fomo yi o ibi ti nlo e yo di wahala o komo menu ba awon osa wa ma o komo menu ba awon baba wa ma o komo menu ba won so e di gba pe en kan won ni he egbo ti ndun won in ti won fe ke menu ba in to pataki loju won in to babara to tobi loju won ile menu ba yen te ba ti wa le bada wa de be any problem so te ba ti wa fe ni problem nu ilu e mo wa pe be yen so to pe fe ni problem pelu e mo wa pe ma ni uslubu dawa ni uslubu dawa won to ba ti wa le so bayi to lage bo ti yen ko la to wa pe won ni ko ni uslubu dawa ni ko ni uslubu dawa yen mo yo leko ni okay anabi ni o ni uslubu dawa mi abe mo pa nabi na ni problem ni igba ta nabi tin kan oju abenko aba nabi o kan oju abenko ni itan la sati mo wayi pelu eri re abi ah anabi na la o kan ma won o kan ma won because oro e bo ni oro tawhid ni e gbodo kan ma won ke so fun pe le ye bo ni bo kan won se ro mo yen to kan won di mo yen to kan won le mo yen to do ti e gbodo so fun pe e bo le le ise e yawo nbe be ni be ba ni gba na le ni gba awu so fun yin ta ba ni problem a ni wallahi ta ba ni problem ma ni a so fun pe bo ni olorun ba le kire si mo pa wa so ti wa o a so ti wa o so a so toro ani mo pepe ka mo wa pe ka wa la se dawa tawhid
awa gani tawhid e jeunga awon ni bidia gani won ni tawhid ninu syllabus won leke won to nti be ni won si ton se nbo nitori pe won treat tan pe ni tawhid gaga okay e sheunga olohun o jo da fun yin ileke u kan be oruko daada leke u yen ni oruko daada leke u yen ni oruko tiro olohun ba ati sunna nabi sallallahu alaihi wasallam won oruko leke u yen won fi gbe oruko leke u yen jade ninu leke u yen فتح المجيد فتح المجيد شارين انه بو شرحه تي وان شي لوري كتاب التوحيد فتح المجيد لو داجو فتح المجيد اون لو داجو نينو بو شرح تي وان شي لوري كتاب التوحيد اون ني وان فين تريتي توحيد ني لي كيو يان فين كو توحيد فتح المجيد ني لي كيو يان سي ني اوني جالا بي سي ني كودا اني تين تريتي ري تين تريتي فتح المجيد ingba to ku to accident to ku won ba o nde eh ati banteni dire ni wo oni sin treat fatul majid fun won le kewu yen fatul majid se oni treat fun won le kewu yen ingba to wa ku in lo se lecture leku lo wa accident ifopa nbe lagba re lapa re o nde nbe ni dire ati bante o sin ni ustadul aqida ustadul tawhid ni le kewu won kitab fatul majid na sin treat eh la isabija ninu ko to oro so one treat here but bu na se treat here ni bu na se treat here nje into e ke so fa won yen se so se salayi gaga se fo so we abe ngan so ro tawhid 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 ngan kamo amoya kamo pia tawhid ah ni problem pelu wa na igba tawhid wo le gba abe ma ta pe ni tawhid ولو في جاكي بوبا تي ما تين تشي توحيد باي اري بي كيني امو سامون سو بي كيني تان تشي يي اوان ايان هي كيني يي كيني يي دون مي او اوان ايان او غو كيني يي او اوان ايان او مو نكان تون بي بي توحيد توحيد اوان ايان او مو سو اوان ايان سمي نينو ايبو لا او جو باي انا سو بان تشي توحيد اوان ياسين يسو اوان ياسين يسو ile ke awon le ke o tan awon tin ti tawhid tan ko kitabu tawhid won si yesewu nbe do ni won si gba pin yen le yesewu nbe ni le ke wu yen ehe won na si ilmu ramli ima ya pa wiwo isele ka sele lojo kan ti ti do ni sa ma ya mi lenu ni pe e wa o nkan ti daru o aye aye baje omo le ndajo o chama oju ni si nkan mo le ti ndajo atele ta won yen da atele ti ta ni o pada ku we tele se baba re ni pada ku gba jo e e ma tin ya mi lenu ni awon le ki bu ten stand so yi ta so ko tin ti fatihul majid fin ko woni kitab fin ko woni tawhid le ke wi ni ko shi kan wa waye lodu ka around boya 2018 ni ko shi waye around 2018 shin ba gbagbe ni checkpoint e ma kan ni ka wa se ni kan se le lori se ka ye yepe wu ka ma wu yepe ka ma wu se pelu yepe so da bi oda ani ya ti mo ngbe lo ni pe won ni wa mo fi olorun ba bura mo tori won mo gba aye won fe baje ni o wa wa pe yepe iwo da ni wallahi won si wa mo fi olorun ba bura won wa awon ta si so yi won kewu koda won lo si egypt won lo kewu me awon bi merin lori emi nikan lori pe yepe da ka ma wo yepe ka wallahi won si esin won si esin awon leyi ma won ma wa ruju wa pe o ma da ki e ma wo yepe ni kana nabi yumin al anbiya ya khattu faman wafaqa khattuhu fadhaka wa man wafaqa khattahu fadhaka ona mi je jini oro ye gba wa inda fi se ri ni Allah ba ko sanu wa awon eleyi ibi ile kewu ti mo nso yi ni won ti la won na ti jade o ba ta jade nbe ta won tun lo egypt won tun lo kewu ba ta tun di won tun pada di afan afan la le kewu yen o awon yi na wan defend pe yen le wo yepe ta ba wan ko ilmu ramli ni le kewu won ima yepe yi wo e da ko se yo yan lenu yo yan lenu iru awon ma be won wa jade le kewu yen won wa ni degbeji pàtàkì ti kọ́ wọn bí ẹ ṣe ń wu yẹpẹ ṣe ń pa àwọn iléekéwu kan bẹ tó yẹ pé wọn ń kọyàn ní jálàbí wọn ń kọyàn náà kàlí mbẹ nínú sílábọọsì wọn ń kọyàn nínú sọmjẹtẹ máa kọ
ogun wa nbe ogun ma ko yin logun leke ma da kan ni odi di subject kan te ma ko leke wu awa so gboro awon leke be won ni produce egbeji sawujo yi won ni produce ogunde ogunje mi abija won ni produce sawujo yi lawon tun ye si pe won ma gun ose tara won ma te iji ogbe to pe te rile afa be te ko wo lohun ba ah ejin be lawon ayan afa yi gan ju tin be lawon awon lalude lo gbogbo awon lalude awon dagun ologun ni gbogbo nte ni yi eyin ni ju won lo won si ni ju won lo to mo follow babura tori eyin wo iwo ni sese to ba njaru sawon afa o mo wara re ni o unnecessary speaking awon afa yen gbo neje yen ni sese lo o ejin be lawon won katali buruku nbe ni won o tori pe ona mejeji la won gba se won se ti tona sese yen won ni won tun wa ni ti tona na nka le teyin o ni to je pe talali jenu ti won gbe gbona larubawa kewu ni eyin o le mo yen ti won ba ro gbogbo elu yin ah o ya olohun ko sanu wa ni ijaka ijaka to sele lojo kini ana to sele lojo kini ana lojo kini ana e mo pe e bo pade e bo ni ikan te fun kan ni ijaka ijaka to sele lojo kini ana ijaka ijaka ninu tan lojo kini ana bi ati la wi si lohun logun to bo se lohun ni ogun to titin jagun kan titin jagun bo gba to pade afa wo ni jalabi ki lo sele eyin re kan le ni tori nkan ju nkan lo won ka ko gbogbo panti rora ni afa to hun le ma o le jaja labi agan ni owo ye igba ti owo te Sunday gbo to ko gbogbo awon nkan agbara re se mo yi pe ninu awon ti o fi nse ayeta to fi nse okigbe se npe jacket white kan wa nbe ba to pe ati mi ni won han si gbogbo ara to je bulletproof tin lo e pe ati mi ni o tele si e se le wo lori YouTube di sin lawon DSS tan ko nigba yen tan lele labuja ti gbogbo e to ranju gelete sori tabili awon DSS wallahi wa nbe to es pe white bayi ni won han gbogbo e si lara bayi ni yen awon ti fin sa yeta ni yen nbe lo awon afa ke se kekere olorun ba ko sanu wa ni so olorun ba ko ma se wa lele bo ko da kun ko la wa wala jo kan so olorun ba lo subhanahu wa ta'ala ku fu dudun ha wa ko je ka li je ko je ka li tele ko fi ro han wa ko ni ka li jina si hada wallahu alam subhanaka allahumma wa hamdik أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته. أوكي. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام. أريد سوتي أو قاشا ونصو سوتي وتما سيسان. في سيدك القرآن بحبي الكاولا. وأنتم فجزاكم الله خيرا. Ori busun oko ati yawo to nso si be na ni won tin se oko ataya fun ra won bẹ́ẹ̀ ni wọ́n ti ń súnmọ́ra wọn síyàn lè ka Quran tíyàn bá jókòó lórí ibùsùn yẹn síyàn lè jókòó lórí ibùsùn yẹn kíyàn ka Quran bẹ́ẹ̀ síyàn lè dùbúlẹ̀ síbẹ̀ kíyàn ka Quran bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wàláì fi ń tọ́ dáa ni wọ́n ṣe ń bẹ̀ ń tó dáa kò ní wọ́n ṣe ń bẹ̀ so ibùsùn yẹn ń ṣẹ̀gbìn ní tí wọ́n ṣe ń ṣe ń bẹ̀ ní òun ṣe bàjẹ́ àbí so ní tó lẹ́tọ̀ọ́ tọ́lọ́mọ bá lọ́sùn bá ara tẹ́lá ṣe lẹ́tọ̀ọ́ fún wọn kò ní wọ́n ṣe ń bẹ̀ so yẹn lè ka Quran níbẹ̀ àbí àdìkàrọ̀ àbí yẹn lè ṣe àdìkàrọ̀ náà níbẹ̀ kò sí nǹkan tí ó burú níbẹ̀ kódà nígbà tó pa ìyàwó gan tó bá ń ṣe ṣáàní lọ́wọ́ gan ṣe bí àdìkàrọ̀ níbẹ̀ tí wọ́n ṣe àbí díkìrù níbẹ̀ tí wọ́n ṣe tó sì dárúkọ ọlọ́run bá lọ subhanahu wa ta'ala allahumma jannibna ash-shaytan wa jannibi ash-shaytana ma razaqtana tó túmọ̀ sí pé tó ń ṣe yẹn nǹkan tó lọ́wọ́ bá yọnu sí gan ni anabi ni wà fi budu'i ahadikum sadaqa arabi ni kí ẹ máa súnmọ́ ìyàwó yín dáadáa kí ẹ máa níbàlòpọ̀ pẹ̀lú ìyàwó yín arabi ni sàárà ni o ọlọ́run bá lékelé ọmọ kọlá dá fún yín pẹ̀lú sọ́dákọ̀ ni àwọn sábà sọ pé aya ti àhádùn aṣàwátahu ọ̀yàkóhùn lahul ajiru ọwá yà wọ́n lẹ́nu pé arabi èyí ó máa gbádùn ẹ̀mí ara rẹ̀ nǹkan gbádùn rẹ̀ èyí ó máa ṣe yóò tún wá máa gbalada arabi ni bẹ́ẹ̀ ni yóò gbalada arabi ni ijú fi yìnyín ni pé أرأيتم لو وضعها في حرام أو لو وضعه في حرام
arabi ni eyin na runu si to ba je pe ibi tolorun ba ni ke la se lewo fun un lo lo fi nkan yen si nko akana alayhi wizrun arabi ni si yo gbese abi o ni gbese won ni be ni yo gbese arabi ni nigba to ti wa je pe ibi tolorun ba le ge la se le ton na lo lo si yen se lo dana ni ko gba lada so to mo si pe ise to won se ga ise olore ni ise to pe won ma gba lada nbe ni so bed ton se won fi wa se yosua ma je nti oda bed yin o le je nti oda kódà bẹ́ẹ̀dì yẹn gan àfàmọ̀kọ́mọ̀jẹ pé alálùbáríkà gan ni bẹ́ẹ̀dì yẹn gan mọ̀jẹ rẹ̀ pápá tó rí sí olóore ni wọ́n ń ṣe lórí rẹ̀ tí kò sí láì finú káàkà kúrán lórí irú bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ bẹ́ẹ̀dì dáadáa ni tó kò sí láì finú káàkà kúrán lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ ọlọ́run bá lè kí lákò gbà lọ́wọ́ wa subhanaka alhamdulillah ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik.